Ese ni koro emi ta se lojo to di para ti tara se ori gbajumo lati semba ye wa amara dan ni ki soro asogbanu olaju ro la fi gbagbe dukia adaye ba ni bi awon oyinbo ba na wo si gan la nwo awon eni ati jomo riri re to pe wo ori tin wulo o nsanfani lojo to pe o ma wo eni jolo o nsagbade we sarugbodo mi dan gbogbo eyan to na ni ewa kawo oji pepe ori ese nsa ni para tata to to ki gbogbo wa oyan laayo ti wa nti wa lori eleyi o ori ese nsa lo nje apese re sinu ke to wi o si mo lololo o fele lara be lo si fele lowo o si yato gedegede o sawon ori kan te ti mo ti mo leketi leketi pembo bi elebotọ orun re saprapra be ba fi para ki run haun haun awo ara la wo ara wa ka toju awo ara gbogbo oju to kijo gbogbo ara to hunjo ori ese nsa ni e bere fun kurukuru kurokuro ti bani lawo de nko abi be ti e ko ila gbere bi o ti sa keke babaja ko pele si oni gbogbo ara Ijolo awo la mo ori ese nse ayi fun o dara fomo tuntun pelu agba gbogbo awo lo nsise igberu fun o laruba wa ni wo ni abakata bo dudu raki bo si pon bi olele awe mo lo ba o lara mu awon afin gan nlo oro awada kuku ko ori ese nse ni para tata ohun ti gbogbo duniyan nbere ile ise Beitu Tejmil lo se ori ese nse ti so gbogbo eniyan dibe waji Beitu Tejmil Nigeria awon na ni won se Nutribep be gele ise owo won ni iru low cost beans ti won se pelu imototo to peye iru won dun lo be ni ki akuta lenu e kan si won loni leba oni wa si agbaye street islamic village ilorin kwara state tabi office won ni number 30 western reservoir road olonsogo ilorin elu won 0703276351 Beitu Tejmil Nigeria ogidi odulowo